mo lọ́mọ ọlọ́jọ́ ìbí ló gbé mi wá. Dádì o, wọ́n pẹ́ láyé. Dádì wọ́n jẹ́ wọn mọ́. Ẹni bá ní kò ní rí bẹ́ẹ̀ àfọlójú. Akọ́lápá kò sẹ́nu tírélà mútu ẹ̀. Ìjọ ọlọ́mọ lẹ́jí fòwúrọ̀ ìjọ. Abiyamọ fẹ̀yìntàn. Kúlú sọ. Abiyamọ fẹ̀yìntàn. Ìjọ ọlọ́mọ lẹ́jí fòwúrọ̀ ìjọ sẹ́. Abiyamọ fẹ̀yìntàn. Kúlú sọ. Abiyamọ fẹ̀yìntàn. Mo lójúmọ́ ire ló wọ́n mi lónìí o. Mo ní ṣe bí torí ẹ̀mí rẹ̀ ni mo ṣe wá. Mo ní ṣe bí torí bàbá ọ̀kan tí ó kàn mọ́. Bàbá ọkọ Elizabeth Oyinwọlá mo ní ṣe bó ló gbé mi débí. Happy birthday to you. Mo lẹ́ máa pẹ́ láyé bí pẹ́pẹ́ ṣe pẹ́ máa gbogbo ọlágbọ́ lọ́wọ́ bá. Mo láwọn ọmọ yín pátápátá ló ní kí yín. Mo ní ìyàwó rẹ̀ àtàtà Agúnlẹ́yìn Judith Rhoda mo ló fi ṣe ìpẹ́lẹ́ o. Mo ní Péjú, mo ní Ṣọlá Adésopé, mo ní Tèmiládé Adésopé, mo ní wọn kí yóò. Judith Rhoda Agúnlẹ́yìn ju obìnrin. Mo lákìníọ́ akíkanjú obìnrin akin ló ń bírú ẹ lọ́mọ akin sóun ní yeye rẹ̀. Agúnlẹ́yìn ju èyí fún jòwó ìbàdí àràn o. Judith Rhoda mo ní ọmọ gbóhùn ẹnu mi. Mo ládé oríire òní ṣíbọ́, mo ló ní ṣopọ̀ ọ̀sán gangan lágbọ́ ọlọ́run ọba. Ìrèrè lónìí o, oríire àpèsè o. Happy birthday to you. Rufus Adésopé mo ní ṣe bí wọ́n ni mo ń ké sí, mo ní mi ò tó ẹ̀yìn lórúkọ bàbá mi, mo ní mo kí yín. Mo ní Mr. and Mrs. Elizabeth Oyinwọlá ló gbé mi wá. Wọ́n ní kí yín, wọ́n ní kí yín, wọ́n ní porí kí yín jáde, wọ́n lẹ́ jẹ́ ní tó yàtọ̀. Wọ́n ní wí fún yín pé òní kú, wọ́n lẹ́ òní inú, wọ́n lẹ́ onídàálá mu tí ń jẹ lẹ́bàá ògiri. Wọ́n lẹ́ máa pẹ́ láyé bí pẹ́pẹ́ ṣe pẹ́, wọ́n lẹ́ máa gbó bí olú ọwọ́ tìrìwọ̀, wọ́n ní iṣẹ́ ọwọ́ yín ò ní dìṣẹ́. Wọ́n lálékún ọ̀la, wọ́n lálékún rẹ̀, wọ́n lẹ́ òní bẹ́gbẹ́ kó bàtà. Wọ́n ní rere lọ́jọ́ gbogbo, wọ́n lórí ìyẹn àpérè, wọ́n lórí ìyẹn àpèsè o. Adésopé ọmọ ni ó máa gbóhùn ẹnu mi. Mo lé Elizabeth ló rán mi wá. Ó ní bàbá ọkọ òun ò lè yan dáadáa ni. Ó lẹ́gbọ́n ọkọ mi ni ó ní bá mi kí. Ó ní bàbá ni wọ́n jẹ́. Ó lẹ́ máa pẹ́ láyé lágbọ́ ọlọ́run ọba. Ó lẹ́ máa jẹ wọn mọ́. Ó lálábàárìn gidi lẹ jẹ́. Mo ní iṣẹ́ ọwọ́ yóò wá ní ìdòkú lọ́gbọ́ ọlọ́run ọba. Mo lé òní báwọn náà jà wéréwéré. Mo lé òní báwọn náà jà wàràwàrà. Mo lé òní báwọn náà ń gbé sọnù bí ó ṣe bí ọmọ ọlágbọ́ ọlọ́run ọba. Mo ní rere lónìí orí yẹn péré. Mo lórí yẹn pèsè o. Adésopé o, mo ní o máa gbóhùn ẹnu mi. Mo ní ilé ló bá wo owó òde, yàrá ló bá wo owó ọ̀dẹ̀. Mo lẹ́kùnlé ló bá wo owó ọ̀kankan lé. Mo ní mi ò pọ̀ síkú, mi ò pọ̀ sán. Mo ní rere lójú owó rí. Mo ní rere náà ni mo ń pọ̀ sí o. Ọmọ àwàrà wúlú o. Mo láwọ́ lóhùn ògbóhùn tí wọ́n ń wí. Ọmọ ọlọ́dẹ ajíkan. Mo lọ́mọ òwúlù níjọba lóògùn. Mo lọ́mọ òwúlù níjàre wọn lé bàbá tó bí ọlọ́mọ gangan. Mo ní ṣe bí wọn náà lọ́mọ òní, ọmọ ọ̀la, ọmọ ọ̀túnla, ọmọ àwòrán. Mo lọ́mọ omi ó sì mú ẹ̀jẹ̀ lé bàbá tó bí ọlọ́mọ. Ọmọ àwàlà wúlú o. Mo láwàlà wúlú ń ṣẹlẹ̀ bàbá tó bí ọlọ́mọ gangan, ọmọ ọ̀la, ọmọ ẹ̀kọ́, ọmọ onídọ̀fin ọ̀rọ̀ ọmọ aláàtí ń dára. Mo lára lo màmá dárú fọ́ọ̀sì. Mo lára lo màmá dá o ní báwọn dáràn o. Mo láwọn ọmọ rẹ, mo ní gbogbo ẹbí pátápátá ló ń kí ọ, ló ń poríkì rẹ jáde. Mo lágbo onítàn lórí ilẹ̀ lágbọ́ lọ́wọ́n bá. Mo lẹ́ máa gbó. Mo lẹ́ fọwọ́ pa ẹ̀fẹ̀ ìjọ ìlágbọ́ lọ́wọ́n bá. Ọmọ Ìgbòho mọ̀ rẹ́
ọlọ́mọ gangan. Mo ní ṣe bẹ́ẹ̀ iná lọ́mọ atẹ́pẹ̀tẹ̀ wọnú omi ọmọ gegele wodò ó sànyà. Ìsànyà ò rẹ́ràn bàbá mi lárin dí. Mo ní bẹ́ẹ̀ ni ọmọ kò sí ní kán sí mi lẹ́nu ọmọ òkúta mẹ́ta òkè gbowó. Ọ̀kan ń ṣe mí dábọ̀dábọ̀, ọ̀kan ń ṣe mí mọ́ rọra. Mo lọ́kàn yòókù tó mọ̀ gbowó mọ́ rẹ́. Mo ní kí ló dé gbòmọ rẹ sí ọmọ ògbópó sanra gbàgede gbòdò sún ọ níbẹ̀rẹ̀. Mo lọ ní kò ní bẹ̀rẹ̀ kó mọ̀ bẹ́ẹ̀ lọ. Mo ní bímọ méjì ní gbòmọ rẹ a máa fi kan gbé gbo isi o. Mo lá máa mú kan yòókù bọ́ sànyà. Mo lá máa mú ìyá rẹ̀ tí kò lọ́rọ̀ ọgbọ́n fi ṣẹrú wálé lé bàbá tó bí ọlọ́mọ gangan. Mo ní wàrà mọ̀jọ́ ọmọ onílé ọ̀la. Oníbẹ́ẹ̀ ni wọn láwọn oníbùsàn yàbọ̀sẹ̀. Oníbẹ́ẹ̀ ni gbogbo wọn bomi kó sí mu wọn sí bùsàn yàwó ẹsẹ̀ ní gbàgbà. Olórí àwọn ẹni tí kò gbọ́n ọmọ ẹni tí kò mọ̀. Ọmọ Ìgbòho mọ̀ rẹ́ o. Àjòjì ló bá ti lójú ségesège. Oníbẹ́ẹ̀ ni wọn kì í jẹ́ kiri wọn múlẹ̀ nígbòho. Mo ní ṣe báwọn àjòjì mo láwọn nígi wọ́rọ́kọ́ tí ń dalérú. Àwọn làrò kárò tí ń dọbẹ̀ nù. Oníbírù wọn múlẹ̀ wọn a máa pelẹ̀ bàbá ẹni nílẹ̀ bàbá wọn. Mo ní gbogbo ilẹ̀ Ìgbòho kìkì àpọ́nlé. Mo ní gbogbo ilẹ̀ Ìgbòho kìkì ọ̀rọ̀ o. Ìgbòho mọ̀ rẹ́ o. Ọmọ abẹ́rẹ́ mẹ́ta òde ayé ni bàbá tó bí ọlọ́mọ gangan. Ọ̀kan sẹ́, ọ̀kan tí, ọ̀kan yòókù ní í ṣe gbogbo aráyé o. Mo náà kan yòókù ní gbogbo aráyé fi ránṣọ kiri. Ajíbọ̀rọ̀ ọmọ ọ̀dọ̀ àgbà. Adé sọ pé ọmọ ló máa ń gbóhùn ẹnu mi agùntàsọ lu ọkùnrin dúdú oṣù. Mo lóò dúdú bíi kóró ṣí. Mo lẹ́wàá rẹ̀ ń taná jáde mo níwọ̀ tó mọ́wọ́ ọ̀sẹ̀ tí gbogbo obìnrin ń pa lọ́lọ́. Bébélé Yorùbá jọ́pọ̀ ẹni àyà jáde ẹni mo ní ṣe bóun náà ni Dickness Rhoda àrí tán kúlé lórí mo ní ó máa gbóhùn ẹnu mi. Mo lẹ́ òní tí ẹ ò ní tẹ́ ẹ ò ní tẹnu gbogbo ọlágbọ́ ọlọ́wọ́n ọba iwájú lọ́pọ̀ ibi tí rẹ́ sí. Mo ní iwájú lẹ́ ọmọ lọ ẹ ò ní dà wá tí lágbára ṣe dùnmọ̀rẹ́. Happy birthday to you. Mo ní Mr. and Mrs. Elizabeth Oyinwọlá lónìí porí kì í jáde. Bàbá ọkọ tí ó common. Mo ní ẹ máa jayé orí yìí ní so. Mo ní ẹ máa rìn gbẹ̀rẹ̀ bí ẹni ẹgbẹ́ ń dùn o. From Tianke Voices we wish you happy birthday o. Long life and prosperity o.